atẹ́gùn àwọn ìkànnì ń fẹ́ dé. A sì wà pẹ̀lú ọ̀kan nínú àwọn ọ̀kan gbòógì nínú àwọn wòlíì tí Ọlọ́run lò láti ọjọ́ pé tó yẹ ń lò wọ́n sáà yìí. Màá kọ́ dárúkọ wọn lérèfé but wọ́n á dárúkọ ara wọn ní kókó nítorí pé ẹ̀dọ́ nìkan láti gbọ́ ọ̀nà nípa láti gbọ́ mọ́ta. Àwọn náà ni Wòlíì Wale Olagunju, wòlíì tí kì í wẹ̀. Bàbá ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú dédé ìwòyí, ṣé àlàáfíà lẹ dé sà? Orúkọ yín tán oníkan bẹ̀rẹ̀ wọ́n wà bí m ló bẹ̀rẹ̀ ẹ bá ń fi sí ọ̀rọ̀ yẹn. Orúkọ mi gangan Moses Akínwálé Ọlágúnjú, ṣùgbọ́n Wálé Ọlágúnjú làwọn èèyàn sọ máa ń pè mí. Bàbá gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ fún àwọn wòlíì alásọtẹ́lẹ̀ tó ń sàtẹ́lẹ̀ kí n sọ àsọkújẹ ní gbogbo àwọn ọ̀rọ̀ náà máa ń wá sí ìmúṣẹ. Ẹ̀sìn sọ nígbà kan pé ààrẹ wa tó dolóògbé ààrẹ Muhammadu Buhari pé wọ́n á lọ ó sì rí bẹ́ẹ̀. Bákan náà sọ pé ọba Olúbàdàn tó wàjà náà náà lọ pé ó sì rí bẹ́ẹ̀ pé ọba tó wà mẹ́sàn-án ọba Aládọjà pé wọ́n á dórí ipò àwọn bàbá wọn wọ́n sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà sọ pé àwọn kan wọ́n á kó ní ẹgbẹ́ kan wọ́n á bọ́ sínú kan ìbùkún pátá ni ó rí bẹ́ẹ̀. Kódà ẹ tún wá gba ọ̀rẹ́ yín tẹ̀ pé ní Ifá ẹ gbà nímọ̀ràn pé tí ò bá ṣe nǹkan tó tọ́ àwọn èèyàn kan wọ́n á fẹ́ dìtẹ̀ láti gbàgbà lọ́wọ́ ẹ̀ tó sì ń jọ bẹ́ẹ̀ náà torí pé àti ní ADC gbogbo àwọn tí wọ́n ń jẹ́ bí ọmọ lẹ́yìn bàbá náà tó jẹ́ àwọn tó fojú ju àwọn náà ni wọ́n ti ń yírapọ̀ láti gbàgbà lọ́wọ́ ẹ̀. Ààrẹ Tinubu tó tẹ̀ sẹ́wọ̀n báwo ló máa jẹ́? Nǹkan tí ó wà nínú àsọtẹ́lẹ̀ mi 2025 ni wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ló ṣe rí, ìwé Sun ló gbé jáde. N tó ṣẹlẹ̀ ni wípé Olúwa ní kí bàbá yẹn lọ ṣe discussion yẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí mo pe àkọlé rẹ̀ ní Ifá. Kí ni wọ́n pè ní Ifá authority ló jẹ́ bẹ́ẹ̀ o, kì í pé mo fi bàjẹ́ o àbí mo fi wá ojú rere rẹ o. Bàbá yìí authority ni ní Nàìjíríà lẹ́yìn. Èmi ló kàn ló sọ wọ́n dẹ̀ gbé fún. So kí ni mo tún láti sọ ni pé Olúwa wa sọ fún ìgbà pé àwọn kan tó bá ṣe destruction ni pé àwọn kan máa kóra wọn jọ láti gbàjọba lọ́wọ́ ẹ̀ tó sì ti ń rí bẹ́ẹ̀ lọ báyìí. Tó bá àwọn Ẹrùfáì, àwọn Àtíkù, àwọn bẹ́ẹ̀ bo àwọn Arẹ́gbẹ́ṣọlá, àwọn gbogbo gbàlagbàlà bẹ́ẹ̀. Àwọn náà ló kóra wọn jọ lẹ́yìn tí wọ́n dẹ̀ ní gbogbo tá à ń bá mọ̀ àwọn ò fi gba ìjọba lọ́wọ́ ẹ̀. So kí ni mo fẹ́ mú jáde níbẹ̀ ni wípé ọ̀nà kan gbòógì tí ààrẹ Ifá Tinubu Ahmed lè fi bọ́ lọ́wọ́ wọn ni pé kó lọ ṣe discussion ni. Àtúntò Dandan ni. kò sí ọ̀nà àbáyọ míì. Wọ́n náà ṣe àtúntò ni. Dandan ni. Ẹjẹ́ àti ó ti bàjẹ́ ju pé kọ́kàn ló ń ṣèjọba báyìí kó lóun lọ kó wá di 2027 kó wá ní òun fẹ́ kán dìbò fóun. Wọ́n ti bàjẹ́ ju gbogbo yẹn lọ. So gbọ́dọ̀ ṣe àtúntò orílẹ̀-èdè náà. Tí ò bá sì yẹn bàbá ò ní wọlé. Bàbá á ní problem o. Wọ́n á ní problem. Bàbá gbọ́ á ní problem. Ó ti ní problem wàhálà wà. Wàhálà ti wà báyìí. Ó ti wà nílẹ̀ báyìí. Tí ààrẹ náà mọ̀. Àtúntò yẹn nìkan ni. Àwọn gbọ́ káàkiri pé àwọn tí wọ́n ń jáde yìí Àtíkù Arẹ́gbẹ́ṣọlá ni. Lórí àwọn ní ẹlò lókè wọ́n tó máa fi tó bí ọdún tó ń bọ̀ ìjọba yìí ó ní yóò ti mọ fi bí ò bá fi EFCC mẹ́lò míì wọ́n á fi táàsì wọ́n á fẹ́ fi rán míì ní oko ẹ̀ padà wọ́n lélẹ̀ wọn ní gbogbo ọgbọ́n ète ẹ̀yìn sọ pé wàhálà wà fún Tinubu tí ò bá ṣe àwọn nǹkan tí ẹni kò ṣe àwọn eléyìí nǹkan tó jẹ́ tó dìde yìí ṣé wọn ò lè takútù ni. Tí wọ́n bá ń fẹ́ èèyàn mélòó náà fẹ́ fi EFCC gbé ó dàbí ọmọ Nàìjíríà tó ń sọ pé àwọn olóṣèlú kówó jẹ èèyàn mélòó lẹ fẹ́ gbé nínú olóṣèlú tó kówó jẹ. Wọ́n náà àwọn náà bó náà ti ń tọgbọ́n pé káwọn máa fi EFCC gbé kan gbá àwọn DSS gbé kan àwọn náà máa tọgbọ́n àwọn náà máa ta ọgbọ́n náà kó má ṣe ṣe wọ́n máa frustrate gọ́ọ̀mẹ̀ntì àwọn náà ò ní sùn àwọn ló ń dọdẹ àti lé Tinubu náà ń dọdẹ àti pé kóun náà kó mú ọ̀pamọ́ tí ò dé gbọ́ àwọn kan wà Nàìjíríà tán lè mú ṣé Tinubu lè bá ti kó tìmọ́lé kó lọ gbé Ẹrùfáì àbíkú wọn pàṣọ àwọn kankan yẹ ọgbọ́n ní kinní yìí tó bá ṣe ìṣọ́ṣọ́ ní ó pa ń lẹ́nu mọ́ kí ló Arẹ́gbẹ́ṣọlá fẹ́ ṣe Arẹ́gbẹ́ṣọlá tó kàn lọ ìkàdébùkà ní síbẹ̀ ni pé èmi ò mọ tó dìjà sáà ní Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá bẹ́ẹ̀ Arẹ́gbẹ́ṣọlá náà ó ṣàní kankan tó fi kúrò bẹ́ẹ̀ ṣé Arẹ́gbẹ́ṣọlá lè sọ sí ìdìbí tó lọ ṣèbí Tinubu ló gbé sókè ṣé ó lè sọ sí ìdí ni kò lè sọ sí ìdí so these are the. Gbogbo ọ̀tẹ̀ gbogbo pé a fẹ́ gbàjọba lọ́wọ́ ẹni kò lè ṣe.
èmi ò lè sọ pé kò lè ṣeé ṣe o èmi ò lè sọ pé kò lè ṣeé ṣe o àní ọ̀nà kan tí kinní yìí ò ní fi ṣeé ṣe ni pé kó lọ ṣe restructuring tó bá ti lọ ṣe restructuring that's all. àtúntò tẹ̀lé wa gbé dání tẹ̀ ń fọn rẹ̀ láti jọ yìí níbo ló gbé dúró àmọ́ pé ẹ ti kàn sí oníwá ẹ ti kàn sẹ́lẹ̀yìn ẹ ti kàn sájèrò kódà ìdọ́nà ọ̀dọ̀ wa náà gbọ́ àga kí náà ń sọ ń sìn ibùlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. ṣe rí àtúntò tá à ń sọ nípa ẹ̀ ó lágbára lọ́pọ̀lọpọ̀ ẹ rí i pé oríṣiríṣi restructuring ló wà Nàìjíríà bẹ̀rẹ̀ àkàrà ìgbàgbé ẹ̀ I can rightly tell you pé restructuring tiwa is one of the best. ìdí ni tó fi jẹ́ one of the best ni pé àwọn EFCC ti invite mi wọ́n ti question mi àti sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn EFCC sọ pé àwọn restructuring tó wà nílẹ̀ pé oríṣi méje ṣùgbọ́n nígbà táwọn wo tiwa ní kò sí clause tí ó lè fi break Nàìjíríà kò sí clause tí ó lè fi break Nàìjíríà ẹgbẹ́ nìkan tí mo sọ nísìnyí so restructuring tiwa yàtọ̀ restructuring tiwa wò lè break Nàìjíríà kò sí separation níbẹ̀ ẹgbẹ́ tẹ̀sí so nínú bá ṣe package restructuring tiwa ẹ̀yin kan máa sọ pé kí leléyìí. Okay first and foremost àwa ní memorandum a change orúkọ wa nínú tiwa ẹ̀ la change orúkọ wa sí United States of Nigeria inú tiwa ẹ̀ la ti tó United States of Nigeria orí memorandum tiwa ní USA nìyẹn ṣètìlísìn for new Nigerian nation ẹ ti báyìí nísìn now ẹ̀dẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí a ti kọ̀wé sí gbogbo àwọn alágbára ní Nàìjíríà pátápátá number one a ti kọ̀wé sí president òun rèé DHL la fi gbé so restructuring tí wàá kúrò ní pé wọ́n fọlọ́pàá lé wa kiri chief of staff to the president Nàìjíríà Amila àti sọ̀bí tá à ń lọ fún wọn kì í ṣe pé bóyá wọ́n lé wa kiri òsín bẹ́ẹ̀ chief of defence staff General Christopher Musa Sephatini chief of naval staff DHL la fi gbé gbogbo ẹ̀ ó sì dọ́dọ̀ wọn. DHL la pè Attorney General of the Federation àwọn tó wà níjọba gan leléyìí àwọn tó níjọba mú nìyẹn National Security Adviser àwọn tó wà níjọba nìyẹn Minister of Defence Director General DSS on the lay Secretary to the Government of the Federation on the lay gan Chief of Army Staff DHL làwọn afigbé lẹ́tà wà ó dẹ̀ débẹ̀ ẹgbẹ́ tó kún lélẹ́yìí Inspector General of Police and then Chief of Air Staff ó lélẹ́yìí a ti kọ̀wé sọ́bàṣọjọ́ bẹ́ẹ̀ ni a ti kọ̀wé sí Babangida Abdulsalam a ti kọ̀wé sáwọn emir Sultan of Sokoto kẹ́lẹ́ mọ̀ pé the structure tiwa ti kúrò ní pé à ń bójú now kí ni benefit táwọn èèyàn máa gain nínú the structure tiwa àwọn èèyàn lè máa sọ pé kí ni wòlíì ń wá níbi restructure ni ṣé ń ṣe pé ọkùnrin ti wọ politics ẹ jẹ́ kí wọ́n á ka ilé fún yín ẹ wo lè. bákà fún ọ nísìnyí
Who is God's prophet? Niwame. A prophet is an individual who is regarded as being in contact with Almighty God and is said to speak on behalf of the living God. A prophet serves as an intermediary with humanity by delivering God's message to his people in a chronological manner. A prophet is a person who foretold and foretell. In time past, the mission of the ancient prophets is to provide solution to their nation's problem after they have received divine direction from God. On this we stand. We are not a political party, and we don't want to be. We are a pressure group and a charity organization fighting for a better suffering nation with suffering state united without any form of separation or division, called United States of Nigeria, USA. This is our vision and goal. Nta adole lórí ni torí àwọn kan lè máa sọ pé kí ni wòlíì wá ní kíní kan bí àwọn kan ló bá kúrò yín. backrow kẹsì wọn mọ ètò àti náà ni backrow kọ lélẹyìí. We have a vision. Àwa ń sọ fún wọn wípé vision wa táwa gbà lọ́dọ̀ Ọlọ́run and the best solution nìyẹn. Number 2, the bitter truth now. This is the bitter truth. Tó prompt wa tó jẹ́ kémi àti group mi jáde. Let me read this out now. The bitter truth. Our concern about the current state of our country called Nigeria, what we are experiencing today, is a united tribal stagnant state of Nigeria. We are united. Igbo ń ṣe tiẹ̀, Hausa ń ṣe tiẹ̀, Yorùbá ṣe tiẹ̀, South and tiẹ̀. We must not continue on this path. The present system of government has caused us retrogression and stagnancy in every area and department. Nigeria needs sanitization in every area to remove the pollution caused by division, tribalism, nepotism, and corruption. We must revive governance in Nigeria, and we must restructure our country, Nigeria, based on sovereign country, sovereign state united without any form of division or separation, and fit the fundamental issues that is tearing us apart. This is the belief and stand of our organization, the lover of hope, helping, and care foundation. Ẹni tó bá sọ pé orílẹ̀-èdè wa kò ní problem lè ní ọdún pa. Tribal sentiment ti àwa, corruption ti bà wá jẹ́, nepotism ti bà wá jẹ́. These are the problems. Ohun tó bà orílẹ̀-èdè wa jẹ́ lélẹ́yìí. Another one now. Ẹ má jà sọ̀rọ̀ nípa definition of our definition of restructuring. Àwa ò pín Nàìjíríà, kò sí clause kankan nínú ẹ̀ láti wẹ̀. But we want to unite Nigeria based on sovereign state, sovereign country, kóníkà kú lọ máa manage it just like United States of America. Ẹ wo Dubai tó wà bẹ́ẹ̀. United Arab Emirates, 7 countries ni ló come together. Ibi tí ẹ rí yẹn tán pé ní Dubai táwọn olórí wa sá lọ yẹn. 7 countries ni Dubai ló tayọ bẹ́ẹ̀. Àwọn alọ́kọ́ 4-story building. Olúwa jẹ́ káwọn èèyàn máa lọ bẹ̀ lẹ́nìí. Tó wá di kíní nǹkan táwa náà fẹ́ ṣe ní Nàìjíríà náà. Wọ́n talk about the benefits. Kí la fẹ́ mú jáde nínú reception ní táwa ń sọ ni. Ẹ rí pé kò ṣiṣẹ́ fáwọn youth wa. Tẹ́ bá wo Nàìjíríà lẹ́nìí, ẹ rí pé àwọn olóṣèlú ló pọ̀ jù. Àwọn yahoo ló pọ̀ jù. Olóṣèlú dẹ̀ ń kó Nàìjíríà jẹ. Àwọn ọ̀dọ́ wa àwọn ọ̀dọ́ ò ríṣẹ́ náà. Iṣẹ́ wo làwọn ọ̀dọ́ ń ṣe? Ẹ rí pé àwọn yahoo ló pọ̀. Tó bá jẹ́ pé yahoo lè ní, Ọlọ́run ló mọ lọ́sàn-án gan làwọn olè bá máa fọ́lé. So àwa ní program tiwa táwa ń sọ lórí restructuring tiwa kí n kàn ṣe pé àwọn kan ń pariwo káàkiri restructuring. We have our own program. Tó jẹ́ pé kò láfiwé kò dẹ̀ ṣàṣàdànù bẹ́ẹ̀. Benefit yẹn lélẹ̀ kí tó kà jáde. Kó tó di pé mo ka restructuring benefit jáde. Gómìnà Èkó sometime ago, ó ní táwọn tó wà ní VI, ó ní flood ò jẹ́ kán gbádùn, ó ní kán kúrò ńbẹ̀, kán lọ máa gbé Ọjọ́ta lábẹ́ bridge. Sọ̀rọ̀ nìyẹn. Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀. Ó ní kán kúrò ní VI. Àwọn èèyàn tó wà ní VI, kán kúrò níbẹ̀ ní flood fẹ́ yọ. Ó dà bó ló fẹ́ máa gbé. Níbo ló fẹ́ máa gbé? Tán bá kúrò ní VI. Láwọn èèyàn tó wà bẹ́ẹ̀. Àwọn tó wà lábẹ́ bridge lẹ́kọ̀ọ́ ẹ̀ ń lé wọn. So we have program for that, to that effect. But ẹ kí n kọ́kọ́ sọ benefit náà, káwọn máa lọ síwájú. Àwa ti map out, a ti rìn. A lọ sí overseas country, àti mọ nǹkan tá a máa gbé jáde. So kí n kàn ṣe pé bóyá àwa kan sọ pé restructuring tá a kan pariwo. Kò sí kankan ní gọ́ọ̀mẹ̀ntì yìí náà, kí ni gọ́ọ̀mẹ̀ntì yìí ṣe? Ṣé gọ́ọ̀mẹ̀ntì lélẹ̀ ni? Ṣèbí script táwọn bàbá yẹn ti ń gbé bọ̀ ní Tinubu náà ṣẹlẹ̀ lórí. Àwọn kan ló bá gọ́ọ̀mẹ̀ntì ẹ̀jẹ̀ mọ́ lọ́wọ́ tó dàbẹ̀ pé Tinubu mọ́ tó ń ṣe. Àwọn ló bàjẹ́.
kí ni sì tí Tinubu fi yọ tó fi yọ subsidy. Yes. èyí tẹ́ gbé dání yìí àwọn mọ̀ lórí ìkànnì yìí a ti máa tó bí ọdún méjì tí ò bá ju bẹ́ẹ̀ lọ tẹ́tí dágbálé pé àwọn ní United States of Nigeria látàyè Muhammadu Buhari nínú ìjọba yìí pẹ̀lú ọdún gbogbo tó ti wà yìí àbí àsìkò àbígbà yìí kí ni àfojúsùn kí lóye kí ló ń bọ̀ kí lẹ ti rí tó tiẹ̀ ti ń sèso rere kí ẹ ti ń rí kí wọ́n gbọ́ àwọn tẹ́sẹ̀ ní lẹ́tà yìí sí kí ẹ tiẹ̀ ti rí pé ó dà pé bá ti ṣe fún wọn yìí o nǹkan ó ṣẹnu re kí ẹ ti ń rí bẹ́ẹ̀ sà. tí ẹ bá wo nígbà tá a kọ̀wé sí Ọbásanjọ́ jáde ìwé wà bí ó ní it is restructuring or nothing. Babangida jáde ó ní it is restructuring or nothing. ṣé kìí ṣe àfojúsùn nìyẹn àwọn ló sọ bẹ́ẹ̀. àwọn wòlíì náà ti Ọlọ́run ká bá pàdé ká fi ọ̀rọ̀ wá lẹ́nu àwọn tí wọ́n tẹ̀lé yín náà pọ̀ dáadáa tó lórúkọ ní Nàìjíríà yìí. nǹkan tẹ̀yìn gbé wá àwọn náà ní àgbàtà lè ṣe rèé. bàbá bó ṣe wá rí sà níbo wá ló kù sí nígbà tí Ọbásanjọ́ bá sọ tí Babangida náà ní tóun náà fẹ́ ló kún àtàwọn wòlíì bíi tí níbo wá ló kù sí ta ló ń dá dúró. ṣé mọ̀ pé nígbà tá a ti ń sọ̀rọ̀ yìí we are creating awareness láti gbogbo ìgbà tá à ń sọ yìí àdẹ̀ tí ìṣe registration group wa ń gbà yẹn àwa kàn ń sọ báyìí ni a ṣẹ̀ṣẹ̀ ṣe registration group wa ni ṣé mo fún tá a bá kàn jáde gbùrà tá a kò sídùú ààrẹ báyìí tí group wa tá a register illegal organization yẹn nígbà tá a wá ṣe registration tán náà tí wọ́n fọ́n certificate ẹ lè jáde o ẹ lè polongo o ẹ lè ṣe o ìgbà ẹ làwọn akọ lẹ́tà yìí àfojúsùn wa ni pé Tinubu máa restructure Nàìjíríà tí ẹ bá wò ó nísìn on the 13 wọ́n ṣe mítìn lẹ́kọ̀ọ́ oṣù táwọn àbẹ̀ Ọọ̀ni wà ń bẹ̀ 10 governors wà ń bẹ̀ wọ́n